Ìwé Joshua Ori kedogun láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 63. Ilẹ̀ ẹ̀yà àwọn ọmọ Júdà gẹ́gẹ́ bí ìdílé wọn sì dé agbègbè Édómù ní aginjù Síìnì ní ìhà gúúsù ní apá ìpẹ̀kun gúúsù, àti ààlà gúúsù wọn ní láti etí òkun iyọ̀ lọ láti ibi kọ̀rọ̀ omi nì lọ tí ó dojúkọ ìhà gúúsù. Ó sì lọ sí apá gúúsù òkè Akrabimu, ó sì lọ sí Síìnì, ó sì gòkè lọ ní ìhà gúúsù Kádésì Báníà, ó sì lọ ní ìhà Hesroni, ó sì gòkè lọ sí Adari, ó sì yíká lọ dé Kákà. Láti ibẹ̀ ó lọ dé Asmoni, ó sì ná lọ sí odò Íjíbítì. Òkun ilẹ̀ náà sì yọ sí òkun. Èyí ni yóò jẹ́ ààlà ní gúúsù yín, àti ààlà ìhà ìlà oòrùn ní òkun iyọ̀, àní títí dé ìpẹ̀kun Jọ́dánì, àti ààlà apá àríwá ní láti kọ̀rọ̀ òkun nì wá dé ìpẹ̀kun Jọ́dánì. Ààlà náà sì gòkè lọ sí Beti-Hogia, ó sì kọjá lọ ní ìhà àríwá Beti-Araba. Ààlà náà sì gòkè lọ sí òkúta Bohani ọmọ Rúbẹ́nì. Ààlà náà sì gòkè lọ sí Debiri láti àfonífojì Akoru, àti bẹ́ẹ̀ lọ sí ìhà àríwá tí ó dojúkọ Gígálì, tí ń bẹ níwájú òkè Adumimu, tí ń bẹ ní ìhà gúúsù odò náà. Ààlà sì kọjá sí apá omi Eni-Ṣemeṣi, ó sì yọ sí Eni-Rogeli. Ààlà náà sì gòkè lọ sí ìhà àfonífojì ọmọ Hinomu sí ìhà gúúsù ti Jebusi, tí í ṣe Jerúsálẹ́mù. Ààlà náà sì gòkè lọ sí orí òkè ńlá tí ń bẹ níwájú àfonífojì Himonu ní ìhà ìwọ̀ oòrùn, tí ń bẹ ní ìpẹ̀kun àfonífojì Rifaimu ní ìhà àríwá. A sì fa ààlà náà láti orí òkè lọ sí ìsun omi Neftoa, ó sì ná lọ sí ìlú òkè Efroni. A sì fa ààlà náà lọ sí Báálà tí í ṣe Kíjátì Járímù. Ààlà náà yí láti Báálà lọ sí ìhà ìwọ̀ oòrùn sí òkè Seiri, ó sì kọjá lọ sí ẹ̀bá òkè Járímù tí í ṣe Kesaloni ní ìhà àríwá, ó sì sọ̀kalẹ̀ lọ sí Beti-Ṣemeṣi, ó sì kọjá lọ sí Timna. Ààlà náà sì kọjá lọ sí ẹ̀bá Ekroni sí ìhà àríwá. A sì fa ààlà náà lọ dé Sikroni, ó sì kọjá lọ sí òkè Báálà, ó sì yọ sí Jabneli. Ààlà náà sì yọ sí òkun. Ààlà ìwọ̀ oòrùn sì dé òkun ńlá àti agbègbè rẹ̀. Èyí ni ààlà àwọn ọmọ Júdà yí káàkiri gẹ́gẹ́ bí ìdílé wọn. Àti fún Kálẹ́bù ọmọ Jefune ni ó fi ìpín fún láàrin àwọn ọmọ Júdà gẹ́gẹ́ bí àṣẹ Olúwa fún Joshua, àní Kiriati Abba tí í ṣe Hebroni. Abba sì ni bàbá Anaki. Kálẹ́bù sì lé àwọn ọmọ Anaki 3 kúrò níbẹ̀: Ṣeṣai àti Ahimani àti Taimai, àwọn ọmọ Anaki. Ó sì gòkè láti ibẹ̀ tọ àwọn ará Debiri lọ. Orúkọ Debiri láéláé rí ní Kiriati Seferi. Kálẹ́bù sì wí pé, ẹni tí ó bá kọlu Kiriati Seferi tí ó sì kó o, òun li èmi ó fi Aksa ọmọbìnrin mi fún lé aya. Otinieli ọmọ Kenasi arábìnrin Kálẹ́bù sì kó o, ó sì fi Aksa ọmọbìnrin rẹ̀ fún lé aya. Ó sì ṣe bí Aska ti dé ọ̀dọ̀ rẹ̀, ó mú béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ bàbá rẹ̀. Aska sì sọ̀kalẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀. Kálẹ́bù sì wí fún un pé, kí ni ìwọ ń fẹ́? Òun sì dáhùn pé, ta mí lé ọrẹ kan, nítorí tí ìwọ ti fún mi ní ilẹ̀ gúúsù, fún mi ní ìsun omi pẹ̀lú. Ó sì fi ìsun òkè àti ìsun ìsàlẹ̀ fún un. Èyí ni ilẹ̀ ìní ẹ̀yà àwọn ọmọ Júdà gẹ́gẹ́ bí ìdílé wọn. Ìlú ìpẹ̀kun ẹ̀yà àwọn ọmọ Júdà lé agbègbè Édómù ní gúúsù ní Kapseli àti Ederi àti Jaguri àti Kina àti Dimona àti Adada àti Kedeshi àti Hasori àti Itnani, Shifu àti Telemu àti Bealutu àti Hasori Hadata àti Keriotu Hesroni tí í ṣe Hasori, Amamu àti Sema àti Molada àti Hasari Gada àti Esmoni àti Betipeleti àti Hasari Sulali àti Beari Seba àti Bisotia, Bala àti
Limu àti Esemu àti Etoladi àti Kesili àti Homa àti Siglagi àti Madamama àti Samsana àti Lebautu àti Siimu àti Aini àti Rimoni. Gbogbo ìlú náà já sí 29 pẹ̀lú ìletò wọn. Ní pẹ̀tẹ́lẹ̀ Estaoli àti Sora àti Asna àti Sanoa àti Eniganimu, Tapua àti Enamu, Jamutu àti Adulamu, Soko àti Aseka àti Saraimu àti Aditaimu àti Gedera àti Gederotaimu, ìlú 14 pẹ̀lú ìletò wọn. Senani àti Hadasa àti Migdali Gadi àti Dilani àti Mispe àti Jopteli, Lakisi àti Bokati àti Egioni àti Gaboni àti Lamamu àti Kitishi àti Gederotu, Betidagoni àti Nama àti Makeda, ìlú 16 pẹ̀lú ìletò wọn. Libna àti Eteri àti Asani àti Ifta àti Asna àti Nesibu àti Keila àti Askibu àti Maresa, ìlú 9 pẹ̀lú ìletò wọn. Ekroni pẹ̀lú àwọn ìlú rẹ̀ àti àwọn ìletò rẹ̀, láti Ekroni lọ àti títí dé òkun, gbogbo èyí tí ń bẹ létí Asdodu pẹ̀lú ìletò wọn. Asdodu pẹ̀lú ìlú rẹ̀ àti ìletò rẹ̀, Gasa pẹ̀lú ìlú rẹ̀ àti ìletò rẹ̀, dé odò Íjíbítì àti òkun ńlá àti agbègbè rẹ̀, àti ní ilẹ̀ òkè Samiri àti Jatiri àti Soko àti Dana àti Kiriati Sana tí í ṣe Debiri àti Anabu àti Estemo àti Animu àti Goseni àti Holoni àti Gilo, ìlú 11 pẹ̀lú ìletò wọn. Arabu àti Duma àti Esani àti Janimu àti Betitapura àti Afeka àti Humta àti Kiriati Aba tí í ṣe Hebroni àti Siori, ìlú 9 pẹ̀lú ìletò wọn. Maoni, Kameli àti Sifu àti Jura àti Jesreeli àti Jekdeamu àti Sanoa, Kaini, Gibea àti Timna, ìlú 10 fún ìletò wọn. Halumu, Betisuru àti Gedoti àti Marati àti Betianotu àti Etekoni, ìlú 6 pẹ̀lú ìletò wọn. Kiriati Bali tí í ṣe Kiriati Jeriamu àti Raba, ìlú 2 pẹ̀lú ìletò wọn. Ní aginjù Beti Araba, Midini àti Sekaka àti Nibsani àti ìlú Iyọ̀ àti Enigedi, ìlú 6 pẹ̀lú ìletò wọn. Bí ó sì ṣe ti àwọn Jebusi ni, àwọn ará Jerúsálẹ́mù, àwọn ọmọ Júdà kò lè lé wọn jáde, ṣùgbọ́n àwọn Jebusi ń bá àwọn ọmọ Júdà gbé ní Jerúsálẹ́mù títí di òní olónìí.